أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على رسول الأمين محمد صلى الله عليه وعلى آله وأصحابه أهل الله، وبعد. إخوة الإيمان، فالسلام عليكم ورحمة الله وبركاته. لكن أنا أقول لك أن الشيطان يقول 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 ẹ̀yàmọ̀ ẹ̀yàmọ̀ olùgbàgbọ́ òdòdó akíra wa ní kíkí tọ́jà jù nínú gbogbo kíkí pátá àlàáfíà ọlọ́run ọba ọ̀pọ̀lọpọ̀ orí àjẹ́ ẹ̀jẹ́ tọ́ra rẹ̀ tí jẹ́ àlùbáríkà kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé nítẹ̀síwájú gẹ́gẹ́ bí ìṣe wa bá a ti máa ń dára wa lẹ́kọ̀ọ́ ìdánilẹ́kọ̀ọ́ tiwa tó ní tá a fẹ́ dára wa lẹ́kọ̀ọ́ yọ́ máa dálé lórí wípé àbára wa sọ nípa òwò ṣíṣe àwọn òfin tó dè wá gbogbo bá a ti lè ṣòwò gbà láti ní ka wàhálà lọ́dọ̀ lọ́wọ́ ọba àti ọlá òfin tó dè wá òwò tó yẹ ká ṣe eléyìí tí ò lẹ́tọ̀ọ́ ká ṣe nínú àwọn òwò àwọn ògbésẹ̀ ó yẹ ká máa gbé pẹ̀lú àwọn ọ̀rọ̀ wa ọlá ti ń bẹ fọ́wọ́ ṣíṣe gbogbo àwọn nǹkan iná la fẹ́ ṣàlàyé fúnra wa tí ọlọ́run ọba ọba àlékè ọlá tí ó bá gbé àwọn àbí ọlọ́run ọba ọba àlọ́hùn subhanahu wa ta'ala kí ó fún wa sọ àwọn náà tí a fẹ́ sọ kọ́lọ́ má yẹ ká ṣe sọ ẹ̀yin náà tí ẹfẹ́ wa gbọ́ ọlọ́run ní jẹ́kẹ́ ẹ̀sùn wa gbọ́ gbọ́ tá a bá gbọ́ kọ́lọ́run ọba ṣe lókùnfọ́ láti rílé ayé àti tọjọ́ gbẹ̀dẹ̀ àlèkè amọ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa náà kí a wá lọ sínú ọ̀rọ̀ tí a fẹ́ bọ́ra wa sọ láì gbọ́ra wa lásìkò tí a bá gbèyàn ní olùṣòwò gbogbo aná láti mọ́ pé àwọn oníkárakátà iná là ń pè bẹ́ẹ̀ ewu tó ní í ṣe lọ́rọ̀ owó ìwọ́ ní nǹkan lọ́wọ́ èmi ò ní nǹkan náà èyí sì nílò nǹkan tí wọ́n ní lọ́wọ́ mo wá fẹ́ fi owó tí ń bẹ lọ́dọ̀ tèmi mo fẹ́ fi gba nǹkan tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀ mo fẹ́ gba nǹkan tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ kémi ó wá lo nǹkan tí ń bẹ lọ́wọ́ tèmi tí ń jówó kí n fi gba ẹrù tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀ ẹ̀hún tá à ń pè ní òwò ṣíṣe náà ní eléyìí ẹ̀yin ní ìdí nǹkan èmi mọbi tí àwọn nǹkan yìí wà mo wá mú owó tèmi mo lọ fẹ́ ra àwọn nǹkan yìí mo wá tà á fún ẹ̀yin tẹ́ ẹ ní ìdí ẹ̀ tàbí bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ ẹ̀ ní ìdí ẹ̀ inú àwọn nǹkan tá a máa ń lò náà ni tí mo rí ó wúlò mo wá mú owó tèmi mo lọ fi kó wá láti ibì kan mo wá pàtẹ ẹ̀ sílẹ̀ tàbí kí n tiẹ̀ wá kólówó fún yín pé nǹkan báyìí ń bẹ lọ́dọ̀ mi o ẹ máa wá rà á eléyìí náà ni àlàyé tá a ṣe lórí ohun tí wọ́n ń pè ní òwò ṣíṣe níwọ̀nba ṣókí mo rò pé wọ̀nba àlàyé wa yìí wọ̀nba àlàyé tí mo ṣe yìí ó ti yé wa tí a bá wá wò ó ohun tí wọ́n ń pè ní bísínẹ́sì ṣíṣe ọlọ́run ọba ọba àlékè ọlá kò ṣaláì mẹnubá nígbà àlùkùrù áàlù alákọ̀ọ́lẹ̀ bá dáwọn tóbi lẹ́hìn mìíràn ṣàìtọ́ ni rọ̀jí ọlọ́run ọba ní wà
وإذا رأوا إلا أن تكون تجارة أن تراد منكم إلا أن تكون تجارة أن تراد منكم أبان من شلا يربى ألو أبا إن شلا يبوا بيبي أيا في كوجي أو تيمبلاري Ewu ti ipin egun alakoko yo yo nu si igun lekeji yo yo nu si eni to fe ta ateni to fe ra won yo nu si ra won lori ewu ti won fe gba won lori iye ti won fe gba lowo ara won lori eru ti won fe ta lori oja ti won fe ra lori iye ti won jo fe ra lowo ara won won yo nu si ra won lati ko kini ati ko keji koni si pe boya imure ni sinu yo ma be ni go kini ati ko keji won yo nu sira won eleyi ti a so nbe nu alqurani olohun oba suratu nisaa aya 29 ta ba wa ku nbe ẹ̀yẹ́kà lọ sínú fúrótù lè jùmọ́ àyà kọkànlá ọlọ́run bá ní wọ́n ìdáàrọ̀ ti dáàrọ̀ ta ní àwòláhàwà ń fọ́dù ilé ìhà wátàrọ̀ kú kakọ ìmẹ́ nígbà tí wọ́n bá rí òwò ṣíṣe kan tàbí eré ṣíṣe wọ́n dàgẹ̀rẹ̀gẹ̀ lọ síbẹ̀ wọ́n wà á fi rẹ mọ̀ọ́mà lẹ̀ lórí ìdúró tá a bá wu àárín yìí náà ọlọ́run ọba ó mẹ́nu bọ òwò ṣíṣe níbẹ̀ tá a bá wá kú ọmọ ẹ̀ta lọ sínú súrọ́tù fatir ọlọ́run ọba kò ṣaláì mẹ́nu bọ òwò ṣíṣe níbẹ̀ ọlọ́run ọba ní yẹrùjúná ti já àrọ́ta ńlántẹ́búrọ́ yẹrùjúná ti já àrọ́ta ńlántẹ́búrọ́ wọ́n ń rọkàn òwò kan tí ò ní tí wọn ò ní ṣọ́ọ̀tì ńbẹ̀ wọ́n rọkàn wọ́n rọkàn èrè lórí òwò kan tó jẹ́ pé wọn ò ní ṣọ́ọ̀tì lórí òwò náà tá a bá tún wá tẹ̀síwájú náà rọ́ lọ́wọ́ ọba ká lọ sínú fúrọ́tù sọ́fì àyà kẹwàá ọlọ́run wa ni mo pè ẹ̀yìn olùgbàgbọ́ òdodo ọlọ́run ní hali adùnlùkùnmọ́ aláti jà àrọ́tì ntùmjí kó mìnà àdàbìnà alim mo pè ẹ̀yìn olùgbàgbọ́ òdodo ìjẹ́ wa jẹ́ kí n tọ́ka ń lọ sí orí òwò ká tí ó là yín òwò náà tẹ́ bá sí yọ́ là yín kó nínú ìyá ẹlẹ́tẹ̀ lérò ọlọ́run ọba ọba àlékè ọlá ó mẹ́nu ba òwò níbí yìí tá a bá wá ṣàkíyèsí gbogbo àwọn àyà tí mo kà yìí á wà á rí wípé inú àwọn àyà tí mo kà yìí bá a bá ṣàkíyèsí dáadáa látara àwọn àyà wọn á wà á rí wípé ìwọ̀n tí wọ́n ń pè ní bísínẹ́sì ó pín sí méjì alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tìjáàrọ́ tó ń dún ní yàwó ìyá òun náà ni òun ó ti lé ayé araṣu ataṣo areko arororo ararẹsì araṣọ atúta gbogbo àwọn òwò táyì ṣe ilé ayé wọn alákọ̀ọ́kọ́ nù ni òwò tí ń wáyé láàrin ẹ̀dá sí ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ òun náà ni òwò alákọ̀ọ́kọ́ bísínẹ́sì alákọ̀ọ́kọ́ nù ni ẹ̀dá ń bá ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ ń bá ṣòwò mọ́ráṣọ mọ́tàáfẹ́ ìyẹn ẹgbẹ́ mi mọ́ra ṣu mọ́ta fẹ́dẹ̀ ẹgbẹ́ mi mọ́ra mọ́tò mọ́ta fẹ́dẹ̀ ẹgbẹ́ mi mọ́ra ẹ̀lẹ̀ mọ́ta fẹ́dẹ̀ ẹgbẹ́ mi mọ́rẹ́kọ mọ́ta fẹ́dẹ̀ ẹgbẹ́ mi mọ́ra ẹ̀sìn mọ́ta fẹ́dẹ̀ ẹgbẹ́ mi àwọn òwò eléyìí ìpè alákọ̀ọ́kọ́ ní òwò yìí ẹ ń wáyé láàrin ẹ̀dá sí ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ kí ni àwọn ọ̀kan tó wà wà láàrin òwò náà àtẹnifọ́fẹ́ rà pẹ̀lú ẹgbọ́fẹ́ ta àwọn méjì ó ní ìbáṣe ìbáyẹ̀kọ́ wà láàrin àwọn méjèèjì náà ni pé owó ó wà lọ́wọ́ ẹni gbẹ́rù fún mi kí wà ó gbowó ìbáṣe tí ń wáyé láàrin àwọn méjèèjì níbi owó tálákọ̀ọ́kọ́ yìí
on lo laarin pe owo wa laarin re to lo wa wo ipin alakoko ninu owo sise to jowo ti le aye yi ojo nkan ti olohun oba oba alekeola to yonu si nigba ko ba je wi pe awon ohun awon majemu to ye ka ba nbe aba ninu e awon majemu wo lo ye ka ba nbe awon majemu ti to nbe ninu ofin olohun oba ati majemu ti islam te olohun oba to ni esin islam to gbe kale lori wi pe eyin olugbagbo todo te ba fe si owo bayi na ni ka se se gba bayi na ni ka se gba ti o fini si wahala kan lorun yin ko ba dojo gbende alkiyama olohun oba o yonu si pe ka se business ti business ba se yi ta ba ti ye wo to je pe gbogbo awon majemu to ye ma ba nbe na la ba nbe gbogbo awon ofin olohun oba awon majemu to olohun oba gbe kale lori olusowo pe ki won ma tele ehun to ni ki won tele ati ehun to ye to so yi pe ki won jina si ta ba ba nbe olohun oba oba leke ola o yo ni suru owo be ti se tori olohun oba oba leke ola o so fun wa ni alquran alakole o ni wa ahallallahu libiya wa harrama riba olohun oba se ni esi si se kata kara tita rira oba se leko ehun ti olohun oba ko na ni pe gbogbo ka haram ni gbogbo ohun ti je riba bo ti e wa je pe orisirisi ona naa lawon eyan gba je riba lode oni popolopo osi mo pe riba lohun je nigba ti wa si bo wa je oro riba ni se ani mi o ku se riba emi e ku sowo riba opolopo lo si je sinu enu riba ni se lapejuwe nigba to wa gberan fun mi pe ki ma si eran o wa fun mi leran si pe te ran ba ti bimo ka jo ma pin omo e fun ara mi ni mo si lo wa ounje te ran je iru awon ile owo ile isise yi awon nkan ti mo so ipin kan lo je ninu riba ipin kan ina lo je ninu riba ehun to fi le po ninu riba be ni wipe ko je yi pe wo ounje te ran fe ma je iwo na lo provide e ko je yi pe ounje te ran fe ma je iwo lo provide e ina lo bi bo ko ninu riba ona riba to tun wa gbajumo ju lagbegbe wa yi ohun naa ni wipe ẹnìkan ní ìdí owó ó fẹ́ gbókù ọ̀pẹ dúró ó wá lọ fún ọlọ́wọ́n gbókù ọ̀pẹ nígbà tó bá wá pọ̀pẹ bí àìmọye ọdún ló fi pọ̀pẹ ọdún wa padà gbowó ẹ náà nígbà tó bá wá yá gbogbo àwọn ọ̀pẹ tó ti kọ sẹ́yìn yìí inú àkáǹtì ìta ni kí wọ́n kọ́ sí rìbá ní ìpín kan ló jẹ́ inú ìpín kan ní nínú rìbá inú òbí táwọn àbá àpín rìbá sí eléyìí tí mo sọ gbẹ̀yìn ìpín kan lòun náà jẹ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmí ọ̀rọ̀ àmọ̀ pé rìbá ni ọlọ́run ọba ọyọ́nu sí pé ká ṣòwò kátà kára kátúntà ọlọ́run ọba yọ́nu sí tí àwọn májẹ̀mú tó yẹ ká tẹ̀lé tó bá pé ń bẹ̀ èmi tọ́lọ́run ọba pọ̀ dára ní pé rìbá ní gbogbo àti gbogbo àwọn ọ̀nà rìbá pátá tó yẹ kí mùsùlùmí ọba kọ́ máa ṣọ́ra fún torí ọlọ́run ọba ó ti ṣàlàyé fún wa pé àlẹ́dí náà yá kú ló na rúbá láyẹkùnmù ilé akámá yẹkùnmù lẹ́dí yàtàkọ̀ bákùnmù ṣe ìfọ́ọ̀nù mi náà lè má ẹ̀rí bí wọ́n bá gbé àwọn àgbógbó àwọn ẹni tó bá jẹrìí bá pátá tọ́lọ́run bá fẹ́ gbé àwọn ìyàdé lọ́jọ́ gbé di àríkíámọ̀ ọlọ́run àwọn ọmọ gbé wọn lédè gẹ́gẹ́ bí ẹni tá a gànà mú kọ́lọ́run bá ṣọ́ wa níbẹ̀ ẹ̀rí kọ́ báyìí ìpín alákọ̀ọ́kọ́ nù ni tọ́lọ́run bá yọnu sí tí àwọn májẹ̀mú bá ti pín pé ń bẹ̀ títà ẹ̀rà ọlọ́run bá yọnu sí owó rìbá nìkan ni ọlọ́run ọba kọ̀ káwá lọ sí ibi ẹ̀kún ìgbà tí wọ́n á sọ yí pí ewu tá à ń pè ní bísínẹ́ẹ̀sì ó pín sí méjì owó ṣíṣe ó pín sí méjì a ti sọ nípa owó tilé ayé tó jẹ́ pín alákọ̀ọ́kọ́ ìpín ẹlẹ́ẹ̀kejì tìjára tún ma àlọ́hìn subhanahu wa ta'ala òwú ẹlẹ́ẹ̀kejì náà ní pé kéèyàn tọ́lọ́kọ̀ọ́kọ́ yóò máa wáyé láàrin ẹ̀dá sí ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ òwú ẹlẹ́ẹ̀kejì náà ní wípé yóò máa wáyé láàrin ẹ̀dá pẹ̀lú ọlọ́run ọba ọba àlékeọlá ọba tí mímọ́ àti gíga ń bẹ̀ fún
ẹlòmíràn máa wo báyìí pé ẹ̀dá ó tún bọ́ lọ́wọ́ ọba ṣòwò. Ó rí pé báwọn àfá bá ń parí wá ní ẹ̀dáṣẹ́ bọ́ lọ́wọ́ ọba ṣòwò kẹ́ ẹ bá lé jèrè lérè jẹ́ tó pọ̀. Ìbá lọ́wọ́ ọba ṣòwò òun náà ní bísínẹ́sì ẹlẹ́ẹ̀kejì. Kí lọ wá fẹ́ tà fún ọlọ́wọ́ ọba? Kí ló fẹ́ gbé kalẹ̀ tó fẹ́ kún lọ́wọ́ fún ọlọ́wọ́ ọba? Òun náà ni àlẹ́ àmàlùsọ lè ha àfi dúnìyà kí èèyàn máa ṣiṣẹ́ dáadáa nílé ayé. Bísínẹ́sì ni ọ̀n bọ́ lọ́wọ́ ọba ṣòwò ni. Wọ́n wá ń gbé kinní tìlúmọ́ lásì o. Líláì líláì bẹ ti máa ń tọ́gbẹ́ dájú tọ́lọ́wọ́ ọba wọ́n ń gbà kó tí kiri. Ọwọ́ á mú owó tọ́lẹ́ra òfin síbẹ̀ ọlọ́wọ́ ọba ló ń bá ṣòwò. A ní ìdí nǹkan mọ́síláṣí o, ẹ̀rọ wa lọ́wọ́ o, a ní ìdí owó o, a ní ìdí fáànù o, a ní ìdí ìtẹ́ o, a ní ìdí abẹ́ tún mọ́síláṣí ṣe o. Ẹ̀rí tó bá lọ́wọ́ lọ́wọ́ ràn wá lọ́wọ́ o, lọ́wọ́ á fún wọn lọ́wọ́ lórí eléyìí, ọlọ́run ọba ló ń bá ṣòwò. Ti jẹ́ ọ̀rọ̀ tún máa lọ ṣe ṣùgbọ́n wọ̀tà áálá, ọlọ́run ọba ló ń bá ṣòwò. Òye dáadáa sáwọn èèyàn ní òun bọ́ lọ́wọ́ ọba ṣòwò. Gbogbo àwọn ṣé tó bá dé apáta tẹ̀dábá ṣe ń lé ayé ń bí, òun náà ń bọ́ lọ́wọ́ ọba ṣòwò ni. Kí wá lè rìn jẹ tí èèyàn fẹ́ jẹ́ ń bi òwú ẹlẹ́ẹ̀kejì ìwà lè jáǹdà ìwà rọ́bọ̀họ̀ ìwà lè jáǹdà èrè tó jẹ níbi bísínẹ́sì ẹlẹ́ẹ̀kejì náà ni wípé ọlọ́run ọba ọba àlékèọ́lá yóò mú ẹ wọ ọgbà àlùjọ́nà. Àlùjọ́nà náà lè rèé tó jẹ níbi kọ́ ọlọ́run ọba ṣòwò. Ọlọ́run ọba ọba àlékèọ́lá ọwọ́ ara yìí. Ọlọ́run ọba ní bàdà ọdún nílẹ̀ fi mí náà ṣe ìtọ́ ní ọjí. Ọlọ́run ọba ní iná lẹ́dí iná yá tún lónà kìtà bá lọ. Wà á kọ́ ọmọ sọ̀rọ̀ ata wà á nfàkù mí mọ̀ ọ̀rọ̀ sàkì náà hùn sí wọ́n wà á là níyà. Yẹ́rì jù náà ti jẹ́ àrọ́tà ńlá ń tẹ̀ búrọ̀. Léyìn wá fi yá hùn ojú rọ̀ hùn wáyé fi dá hùn mí fọ́dlì. Ìnáfù gọ̀fúrú ṣàkúrò. Ìnáfù gọ̀fúrú ṣàkúrò. Ọba ń dẹ́lẹ́jọ́ rẹ̀ tó ṣe yí pí. Wọ́n ń ka àlùkùránì, wọ́n ń ka tí ọlọ́run ọba bí wọ́n ti ń ka àlùkùránì láàárọ̀, wọ́n ń ka lálẹ́, wọ́n ń ka lọ́sàn-án, wọ́n ń ka ní gbogbo ọgbà. Wọ́n máa ń ṣe tìláwà dáadáa. Lẹ́yìn eléyìí wọ́n tún máa kí wákàtí márùn-ún, wákàtí márùn-ún wọ́n máa lọ déédéé. Kò bá síbẹ̀ wà á fọ́ fún mi mọ́rọ̀ sàkínà ọ̀hún sí wọn wà á làníyà. Inú ohun tọ́lọ́wọ́ bá yọ̀ǹda fún wọn. Lágbára ni o, lówó ni, nílàákàyè ni, nímọ̀ ni, wọ́n ń na. Owó nìkan pa lèèyàn máa ń ná sójú ọ̀nà ọlọ́wọ́ ọba. Èèyàn máa ń nágbára síbẹ̀. Èèyàn máa ń ná làákàyè síbẹ̀. Èèyàn á sì máa ń ná ìmọ̀ sójú ọ̀nà ọlọ́wọ́ ọba. Owó nìkan pa. Wọ́n ná nínú ohun tọ́lọ́wọ́ bá ṣe lásìkí fún wọn ní kọ̀kọ̀ àti ní gbangba. Sójú ọ̀nà ọlọ́run ọba wọ́n wá retí ẹ̀sán látọ̀dọ̀ ọlọ́run ọba. Irú àwọn ẹni tó ń ṣe léyìí tó ń ṣe ohun tá a kà ílẹ̀ náà wọ́n ń tìláwà ni o. Wọ́n ti wákàtí márùn-ún ni wọ́n ń ná nínú ohun tọ́lọ́run ọba yọ̀ǹda fún wọn lásìkí. Àwọn náà wọ́n ń ṣe bísínẹ́sì sójú ọ̀nà ọlọ́run ọba. Wọ́n ń bá ṣe bísínẹ́sì ni. Nítorí kọ́lọ́run ọba ọba àlékè ọlá kọ́ba lè sanwó lẹ́sàn-án láti inú ọkọ́ba lè sanwó lẹ́sàn-án kó bá a sì lè lé wọn kú nínú ọlá rẹ̀. Torí pé dáadáa jíjọ ń jẹ́ ọlọ́run ọba, ọba tí ń foríjẹ̀dá ni ọba ọlọ́pẹ́ sì ni ọlọ́run ọba. Eléyìí náà ló fi tọ́ka fún wa yí pé gbogbo àwọn nǹkan yìí náà ti ṣe ìkírun ni o, ètí ń ṣe tìláwà ni o. Nínú àwọn tọ́lọ́run ọba yọ̀ǹda fún aláṣìkí ni sójú ọ̀nà ọlọ́run ọba bísínẹ́sì kan náà léyìí tá à ń bọ́ ọlọ́run ọba ṣe. Wàtílíkà ọdọ́mú ti já àárọ̀ ṣé ẹ wá rí bísínẹ́sì ẹlẹ́ẹ̀kejì náà ló wá tóbi jù nínú gbogbo bísínẹ́sì. Òun náà ni bísínẹ́sì tó tóbi jù. Òun náà wá ní bísínẹ́sì tó jẹ́ pé èrè rẹ̀ ó pọ̀ ju èrè tílé ayé lọ. Nítorí kílè rẹ̀ tó kí ló fi tóbi jù. Nítorí kí ni bísínẹ́sì ẹlẹ́ẹ̀kejì
tọ́bi jù tọ́lákọ̀ọ́kọ́ lọ nítorí wípé tẹ́lẹ̀ kejì ń wáyé láàrin ẹrú àti ọlọ́run ọba tọ́dá. Ìhun tó fàá lòun tó fi tóbi jù ẹ wá rí nǹkan báyìí àti ọlọ́kọ̀ọ́kọ́ àtẹ́lẹ̀ kejì bísínẹ́sì náà láàpè wọ́n bó ti ẹ̀wá já sí pé ìkan ọlágbára ju ìkan lọ nínú wọn agbára wọn a lè fi wọn wéra wọn tálákọ̀ọ́kọ́ wọn èrè jẹ́ tiẹ̀ ilé ayé ń dúró dúró kò sì pẹ́ lọ títí àmọ́ ti ẹlẹ́ẹ̀kejì èrè jẹ́ tiẹ̀ lọ́dọ̀ sàti ọlá èrè jẹ́ tí ò ní tán láyé láyé ni èrè jẹ́ tí ò lè tán ni tàbá wá wò ó ọlọ́run ọba ọba àlékè ọlá náà kó púpọ̀ wá láṣẹ níbi wípé ká má jókòó tẹtẹrẹ ká máa wá ọ̀nà táti di àti mo tó fi rọrùn fún wa pé ká máa wá kiri sábà wọn ní sọ́ọ̀tù júmọ̀ bàtà náà ní àyà kẹwàá ọlọ́run bá ní fàǹtẹ́sìrò fìlẹ̀ ọ̀rùt wà dàgbù mí fọ́tù lílẹ̀ ọlọ́run bá ní ẹ̀fọ́ túká sórí ilẹ̀ kẹ́ ẹ máa ṣojú kòkòrò níbi àwọn orí ọlọ́run ọba tí ń bẹ lórí ilẹ̀ ẹ máa ṣojú kòkòrò kẹ́ ẹ máa wá nínú àwọn ọlọ́run ọba tí ń bẹ lórí ilẹ̀ pé ẹ̀fọ́ ká sórí ilẹ̀ o kẹ́yìn náà máa wá bẹ́ẹ̀ ti rí nínú àwọn ọlọ́run ọba tí ń bẹ lórí ilẹ̀ bí ó ti tẹ̀yìn lọ́wọ́ ẹ wá rí nǹkan báyìí wọ́n wá lọ bí ànábì wa muhammad sallallahu alayhi wa sallam níbèrè pé nínú àwọn ọṣẹ ṣíṣe o nínú àwọn gbogbo ibi tí èèyàn ń gbà tó fi ń ṣe iṣẹ́ láyé o tó fi ń ṣe bísínẹ́sì o pé inú àwọn ọṣẹ yìí ń gbà tá a ti wá gbọ́ fọ́lọ́wọn ọba sọ bẹ́ẹ̀ iṣẹ́ wo ni iṣẹ́ kọ́ wá dáa jù iṣẹ́ wo ni iṣẹ́ kọ́ jẹ́ kí wọ́n mọ́ jù ìgbà tọ́lá bí ọwọ́ á dá wọn lóhùn ó ní náà iṣẹ́ kọ́ mọ́ jù náà ni pé iṣẹ́ ọwọ́ pé iṣẹ́ ọwọ́ iná lọ iṣẹ́ tó mọ́ jù àti gbogbo àwọn òwò tó jẹ́ kí òwò tó dá àtòwò tó dá ẹ wá rí nǹkan báyìí inú ẹgbà wa míì ayọ́bí wa fún ọmọ sọ wípé kò sí nǹkan téèyàn kì bẹnu tó lóore jù gbogbo ohun téèyàn kì bọ́lu eléyìí tó dáa jù bẹ́ẹ̀ òun náà nìyí tó jẹ́ pé ọwọ́ èèyàn lèèyàn fi ṣiṣẹ́ tó fi rí pé náà lọ dáa jù aslan islam ọ̀ àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn èèyàn máa rò pé òun wọ́n wà nínú islam ni tí ò sí nínú islam islam ọ̀ fààyè gbá kókè èèyàn máa tọrọ báárà kiri kó tó di pé ó tọrọ báárà ọ gbọ́dọ̀ di gbogbo àwọn ìgbìyànjú tó ti ṣe dọ̀rúrí báárà ti tọrọ ayé dọ̀rúrí ni wọ́n fi sí lọ́bẹ̀ nínú islam ní kọ̀lẹ́tọ̀ kókè èèyàn wá tọrọ báárà kiri kọ́lọ́run dákú kọ́ máṣe ìṣíjú àánú wọ̀ wá tẹ́ bá rí ẹlòmíì ẹ rí pé tẹ́lòmíì bá wù wá gbà mí báyìí lọ́mọ ẹ máa wo báyìí fi irú wà wọlé léyìn wù wọ́n mọ àwọn oníbọ́là tó jẹ́ pé wọ́n tọrọ bọ́là lánàá ọtọrọ oúnjẹ ta ọtọrọ oúnjẹ fọ ọtọrọ oúnjẹ jẹ tó bá tó wá dérú ọ̀dọ̀ ẹ̀ dérú òní báyìí kò ní dá lóhùn yọ máa sọ pé eléyìí tó gbà lánàá ń bolo fi sí eléyìí tó ń gbà látọ̀ yẹ́ ń bolo ń kówó tó ń tọ́jú sí kọ́lọ́ wọn bá dá kó kọ́mọ́ṣà ìṣíjú àánú wà ìsìláàmù kò fààyè gba báárà ṣiṣẹ́ ó ní ibi tí èèyàn ọba dé kí ìsìláàmù tó fààyè gbà láti tọrọ báárà kọ́lọ́ wọn dá kó kọ́mọ́ṣà ètò ẹnìkọ̀ọ̀kan wa nítorí ti ọ̀la. Tó yẹ lọ́mọ àwọn afọ́jú wo pé àwọn mùsùlùmí àwọn náà ni wọ́n kú ṣe báárà irọ́ o ọgbọ́n tí ànábì wa muhammad sọ ọ ń gbà wọn sọ̀hábà níyànjú láti jẹ́ pé káwọn náà máa ṣiṣẹ́ kiri kí wọ́n máa ṣiṣẹ́ ọwọ́ kọ̀ fún wọn láti rí pé kí wọ́n máa wá ṣọ̀lẹ̀ láti máa lọ gbára lé àwọn èèyàn kiri ọ ń ṣàlàyé fún wọn pé kẹ́nì kọ̀ọ̀kan wọn kó mú okùn kọ́ wá lọ ṣẹ́gi nínú gbó kódìí kọ́ wá gbèrú sẹ́yìn rẹ̀ kọ́ lọ tàá
ko fi jeun o lore fun ju pe ko ma wa lo bere owo lowo awon eyan to ba fi jeun lo so wa ri bayi pe ki ye pe boya awon muslimi lo ni bara iro muslimi e so ni bara o islam ko ta na se ko faye gba rara زيدنا عمر بن الخطاب رضي الله تعالى عنه او اكوني انيكو كان كما ما جوكو كما زك يا الله يا الله يا الله يا الله الله ابا فمي لا سيك الله ابا فمي لوو الله ابا فمي لو ما جوكو او تي مو اي بي سما كو ني رو غودي سيله كو سي ني رو فداكا او ني جابو لاتي سما او ال اخذ بالاسباب nkan to je nkan pataki ni nigba to ba ṣàdúrà pé kí ọlọ́run ọba fún mi lówó ọ wà tọ̀nà gbogbo àwọn iṣẹ́ tó o fẹ́ ṣe ó ní pé tó o bá ṣe bẹ́ẹ̀ ọlọ́run ọba ó tètè fi ẹ́ ṣe kò ń gẹ́ ọlọ́run ọba ọba àríkíọlá kọ́lọ́ mọ́ṣẹ̀ ṣàánú ẹni kọ̀ọ̀kan wa kọ́lọ́run ọba ṣojú àánú wọ̀ wá eléyìí náà ni àwọn ohun tí islam fẹ́ ọ gbọ́dọ̀ wá sọ́ra ẹbí oníbàárà ọ wá sọ ẹdun ní báyìí kí wọ́n ti wá mọ̀ ẹgbẹ́ ẹ̀wọ̀n owó wọ́n bọ̀ wá tọrọ nǹkan ni ọ gbọ́dọ̀ sọ ẹ̀dà bẹ́ẹ̀ islam ọ̀ fàyè gbá kọ́ lọ́n dákú má ṣe ìṣíjú àánú wò wá ká wá kó ń bẹ̀ ká wá lọ síbi wípé ìwọ́ tó bá wá fẹ́ ṣe bísínẹ́sì tọ́ fẹ́ ṣe bísínẹ́sì tọ́ fẹ́ bọ́ kúrò nínú ìyà lọ́dọ̀ ọlọ́run ọba lọ́jọ́ gbéńdé alìkìyámọ̀ àwọn ìgbésẹ̀ wo ló wá yẹ kọ́ máa gbé irú àwọn ẹ̀kọ́ wo ló yẹ kó o ní tí bísínẹ́sì tó ń ṣe ohun tí ó fi bọ́ sí ìlànà ti ọlọ́run ọba àti ìlànà ti ẹ̀sìn islam tó ló ń sìn ẹ̀rí pé tọ́lọ́run ọba bá fẹ́ bọ́ àṣọ náà lu quran ọlọ́run ọba yóò sọ pé yá ayú anas ọ̀rọ̀ tọ́lọ́run bá rí kọ́ pa gbogbo àwọn èèyàn pọ̀ ọlọ́run bá ní mo pe gbogbo ẹ̀yìn èèyàn àti kèfèrí ńgbà náà àti mùsùlùmí ẹni mọ́lọ́wọ́n ọba àtẹni tí ọmọlọ́wọ́n ọba lọ́lọ́wọ́n ọba fẹ́ bá sọ̀rọ̀ ńgbà náà ibo bí ọlọ́run ọba ní yá ayú alẹ́dínà àmánù mo pe ẹ̀yọ́ olùgbàgbọ́ òdodo ó ti wá ọlọ́run ti clarify ẹ̀ àwọn ẹ̀tọ́ lọ́wọ́ fẹ́ bá sọ̀rọ̀ ńbẹ̀ ni pé àwọn ẹ̀tọ́ gbọ́ ọlọ́run ọba gbọ́ nítòdodo lọ́lọ́run ọba fẹ́ bá sọ̀rọ̀ ẹ wá rí tí a bọ́ wá ń sọ̀rọ̀ nígbà tó lọ́wọ́ ọba náà ń sọ ọlọ́run ọba ní ẹ máa ṣe ìrántí fáwọn èèyàn fa inna dhikra tanfa'u lil mu'minin bi ayni kawni irati ta se won ni shafani fe nikan ju eni kan ba gbo lo won ba gbo lo awon irati ta se yi na muslimi gidi la se fun ati eni ti olorun ba ba gbero daada pelu e to elomi wa te ye pe muslimi amo olorun ba gbero daada pelu e to ba gbo o le tare e mona lo sodo olorun oba ẹ wá rí nǹkan báyìí ẹ máa ẹ mọ̀yẹ kọ́ yà yín lẹ́nu ẹ máa rí tí a bá ń dára wa lẹ́kọ̀ọ́ báyìí ẹ máa rí nínú àwọn ẹni tó gẹ́ pé mùsùlùmí náà la mọ̀ wọ́n sí là ń pè wọ́n lọ́dọ̀ tiwa mùsùlùmí ni wọ́n jẹ́ àmọ́ lọ́dọ̀ ọlọ́run ọba àwọn èyí ṣe mùsùlùmí ẹ máa rí nínú wọn nígbà tá a bá ń dára wa lẹ́kọ̀ọ́ báyìí inú wọn máa bí wọn ni wọ́n máa wọ́n kórìíra ẹ̀ yọ́ máa kan yọ́ kan létí wọn wọn ò ní fẹ́ gbọ́ yọ kan létí wọn ni ọlọ́run ọba wa ni kọ́kàn wọn kó le kokoko bí yìí tó fẹ́ gun sánmà lọ ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ àwọn mùsùlùmí àwọn olùgbàgbọ́ òdodo náà ni èṣí tí wọ́n máa ṣe láǹfààní fún gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni irú àwọn eléyìí tá a fẹ́ sọ yìí ẹlòmíì ti mulẹ̀ ó ti gilẹ̀ sínú ìbàjẹ́ kì í wá fẹ́kẹ́ sọ nípa nǹkan ìbàjẹ́ tí ń ṣeun inú wọn máa bí ni yọ́ máa ṣé pè nígbà tí ọlọ́run ọba ń sọ̀rọ̀ tó ń ṣé pè tí o rí pé aburú lòun fà sórí ààrẹ ọlọ́run ọba ó fi ẹ̀ mọ̀nà náà ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tẹ́ni tó bá fẹ́ ṣe bísínẹ́sì tó bá fẹ́ bá ojú rí ọlọ́run ọba pàdé lórí bísínẹ́sì tó ń ṣe tí ò ní ní wàhálà kan nípa bísínẹ́sì tó ṣe lọ́jọ́ gbéjà àlìkìyámọ̀ òun náà ní pé gbogbo àwọn bísínẹ́sì tó bá fẹ́ ṣe kó má jẹ́ wípé a máa sọ yí kó òun wá owó àwọn nǹkan haramu lọ́ọ́ máa fi wá owó
gbogbo nkan lo ba se ni haram na lo ma wa se we na ni wo ma fi se business koda wa lo mo daju daju ba nabi wa muhammad so fun ayi pe arabe ni ko si se nkaka iwa kan ta le hu to le gbe wa lojo na lai se ko ohun ti so fun wa olohun ti ohun ti se wa si fun wa ohun ti ba wa soro lori e ohun si ti pa wa lase pelu gbogbo awon nkan to le mu wa lojo na pata pe ko wa si ise bu ka te da le se ti o fi de ronu na to sekun to won so nipa e fun yin eyin alumo ohun awon ni e wa lo mo pipi asiki tede kookan ti o ni laye ko le koja re ti o ba pe olohun abo ni mu kuro lori ile pe gbogbo ohun to a fe ni laye ati ohun to a fe je yoo pe ko to ku e wa bebe olohun oba tẹ́ẹ̀bọ́ wá ń wá sí kíkiri ẹwà pẹ̀lú ọ̀nà fọ́dá ẹwà pẹ̀lú ọ̀nà tẹ́ẹ̀bìrì ọdún ọlọ́wọ́n ọba ẹ má wá gba gbogbo àwọn ọ̀nà tẹ́ẹ̀bì pàdé ìbínú ọlọ́wọ́n ọba ọlọ́wọ́n ọba ó ti sí àzìkẹ́ nìkan ọ̀kan yín ọlọ́wọ́n ọba ti kó síbì kan tí ó máa parí ẹ̀ sí yín díẹ̀díẹ̀ ẹ má wá ẹsìnkì ọlọ́wọ́n ọba pẹ̀lú ọ̀nà tí ọ̀dá pẹ̀lú ọ̀nà ẹ̀ṣẹ̀ alákọ̀ọ́kọ́ náà nù ni gbogbo àwọn business abá fẹ́ ṣe kójé yìí tí ọlọ́wọ́n ọba yọnu sí ẹ gbogbo àwọn eléyìí tá a sọ lẹ́ẹ̀kan gbogbo àwọn ọ̀nà rìbá pátá kájìnà sí gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan haramu tá a gbọ́dọ̀ bá mùsùlùmí díẹ̀ kájìnà sí ọtí líle ni ọ igbó ni nkankan ni nàbí ni owó nàbí ni gbogbo àwọn nkan wọ̀nyí àwọn nkan tí ọ̀dá ni tá a gbọ́dọ̀ bá mùsùlùmí díẹ̀ ẹlẹ́ẹ̀kejì náà ni wípé gbogbo ọba tá a bá fẹ́ wá bẹ̀rẹ̀ bísínẹ́sì náà kájẹ́kádì ìyẹn wá dé a mánà ní ẹ̀yí pé ilé ayé lòún wá pé kó o lé ilé ayé mo ṣe ń ṣe bísínẹ́sì o mánà ní ẹ̀yí pé à kémi náà lè kọ́lé sáyé kí n lè jẹ́ ẹ má máa kọ́ bá yẹ pé àníyàn ti ilé ayé lọ́ọ́ máa dà sórí bísínẹ́sì tó ń ṣe máa dàníyàn lórí ẹ̀rí pé ewu bísínẹ́sì tí mò ń ṣe yìí o kí n ba lè rí nǹkan tí máa jẹ tó kàn mí ó fi balẹ̀ tí n fi máa ṣe tọ́lọ́wọ́n ọba iná nìkan máa dàníyàn sórí ẹ̀ àníyàn nìkan máa dà sórí ẹ̀ máa dàníyàn sórí ẹ̀ yìí pé iṣẹ́ tí mò ń ṣe yìí o kí gbogbo nǹkan náà lè dẹ̀ fún mi ní ìtẹ́mi náà fi ráyè mójútó tọ́lọ́wọ́n ọba gbogbo àwọn ohun tó yọ̀ǹda fún mi tí fi ráyè tọ́ wọn bó ti yẹ ń tọ́ wọn ọmọ àdàníyàn bẹ́ẹ̀ lánìyàn tó dáa bẹ́ẹ̀ tọ́ ọba tí lánìyàn bẹ́ẹ̀ tọ́ dáa ó rí pé gbogbo ọmọ ajá sílọ̀ fún ẹ bọ́ ọba ti wá ń ṣe bísínẹ́sì ń tọ́ ọba ti rí ohun tí ọlọ́wọ́n ọba ọ̀fẹ́ pẹ̀lú àwọn tí bísínẹ́sì bá jọ payínpọ̀ má ẹ́stéètì láti lè sọ fún wọn pé léyìí ọlọ́wọ́n ọba ọ̀fẹ́ má kò sunsun má kàgàrà láti lè sọ pé léyìí ọlọ́wọ́n ọba ọ̀fẹ́ ọgbọ́dọ̀ máa púrúfù ẹ̀sìn ẹ ní gbogbo àwọn ọ̀nà tó bá wà pátá gba eléyìí ọba islam mu tọ́báyẹ́pá nìyàn tó dáa ló fi bẹ̀rẹ̀ business náà ló lè sọ bẹ́ẹ̀ àmọ́ tọ́báyẹ́pá nìyàn ti ilé ayé ni àníyàn ilé ayé ò ní jẹ́ kó o lè sọ bẹ́ẹ̀ àníyàn ilé ayé kò ní jẹ́ kó o lè sọ bẹ́ẹ̀ torí ọlọ́wọ́n ọba àlékè ọlá táníyàn èèyàn bá dáa ọlọ́wọ́n ọba máa ṣàyàn lẹ́sàn lórí àníyàn tó dáa gẹ́gẹ́ bí ànábì wa muhammad ti sọ fún wa pé ìnàmàlẹ̀ àmàlù bíi niyat wa ìnàmàlẹ̀ kúlẹ̀ mọ́rí ìmàlẹ́wà gbogbo ṣẹ́kọ̀ọ̀kan ló ní àníyàn tí èèyàn fi ń ṣe
ẹnì kọ̀ọ̀kan náà ló sì ní àníyàn tó dà kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ tó ṣe. Tó bá yẹ pé tọlọ́run ọba lọ dàníyàn síwájú ọlọ́run ọba ọsẹ ẹlẹ́sàn lórí ẹ̀ àmọ́ tó bá yẹ pé tilé ayé ni ehun tọlọ́run ọba bá kádàá pọ̀ fẹ́ ibi tọlọ́run ọba kádàá pọ̀ fẹ́ dé náà lóde o ibi tọlọ́run ọba bá sọ pé òní dé kọ̀ sọ́mọ́ tó lè dá sí òní débẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta àyẹ̀kúnnà àmínà kọ́ jẹ́ ẹni olùfọkànbalẹ̀ sí díẹ̀ olùfọkànbalẹ̀ sí lọ́dọ̀ àwọn ẹni tó ń wá rajà lọ́dọ̀ rẹ. Kọ́ jẹ́ olùfọkànbalẹ̀ sí lọ́dọ̀ àwọn ẹni tó ń tajà fún. Má dalẹ̀ wọn, má lo bìrìbìrì fún wọn, má lo jìbìtì pẹ̀lú wọn. Jẹ́ olùfọkànbalẹ̀ sí lọ́dọ̀ àwọn ẹni tó ń tajà fún. Jẹ́ olùfọkànbalẹ̀ sí lọ́dọ̀ àwọn ẹni tó ń rajà lọ́dọ̀ rẹ. Má lo jìbìtì pẹ̀lú wọn àwọn ẹni tó dẹ̀ ríjọ payín pọ̀. Jẹ́ olùfọkànbalẹ̀ sí lọ́dọ̀ wọn. Kọ́lọ́run ọba ó ṣíjú àánú wò wá ni. Ṣé ẹ ríbi tá a bá lé ayé dé? Gbogbo àwọn àdánwò tá a rí lé ayé lóde òní ní àwọn àfọwọ́fà wa ni. Gbogbo àwọn àdánwò tá a rí àfọwọ́fà wa ni. Gbogbo ẹ̀ náà tí wọ́n ní wọ́n ní lítà gbogbo ẹ̀ ni wọ́n ní nǹkan tí wọ́n fi ń wọ́n. Nígbà tó bá wọn kú oúnjẹ náà bọ́ ọba délé ó rí pé yóò dí. Ó rí pé 5 liters lọ́dọ̀ àwọn ẹlòmíì nígbà tó bá gbé délé tó bá wọn 4 liters ni ó mú wá. Eléyìí tó bá tiẹ̀ mú tó bá mú 4.5 wá ó tún dúpẹ́ fọlọ́run ọba ni pé àdíẹ̀ náà ló dì ẹ̀rọ ẹwọ ibi tí wọ́n gbé kó bá wa dé ọ̀rọ̀ àwọn pé àdíẹ̀ ló dì díẹ̀ náà ló dì. Kí ló dé tí ò fi pé eléyìí tó dín bẹ̀ǹbọ lọ́wà èyí tó dín bẹ̀ǹbọ lọ́wà nígbà tó náà bá wá gba gbogbo ẹ̀jọ́ bẹ́ẹ̀ òun náà wà lọ ni yóò fi tọ́mọ àyọmọ àretí resọ́ọ̀tì kan dáńbẹ̀ kò lè rí resọ́ọ̀tì kan dáńbẹ̀ kò lè rí ẹ má jẹ́ àtúrà wa ara àwọn àfọwọ́fà náà ni wọ́n ń dààmú wa tá a bá lé ayé débi tá a bá dé. Ẹ̀dá níìdì láti máa gbọ́rọ̀ ọlọ́run ọba ní gbogbo ọgbà eléyìí náà ni wọ́n máa fọ ọkàn wa mọ́ gbogbo àwọn ọ̀dọ́ títí ń bẹ lọ́kàn wa ni wọ́n máa fọ ọmọ díẹ̀ díẹ̀. Jẹ́ni tí olùfọkànbalẹ̀ lọ́dọ̀ àwọn ẹni tẹ́ ẹ jọ da bísínẹ́sì pọ̀ kọ́kàn wọn balẹ̀ sí ẹ lórí pé àìrọ̀ kò ní ìdí kí n lọ tí n bá ti pè é tí n bá sọ pé nǹkan báyìí mo fẹ́ nǹkan náà ni mo fi ránṣẹ́ sí mi. Tí wọ́n bọ́ wá fún ẹ lówó pé ọdẹ àgbowó tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ á bọ̀ wá kẹ́rù wá jẹ́ kí wọ́n bẹ̀rù wọn lẹ̀. Tí wọn ò bá ní ba irun tó bá fà á tí wọn ò fi bá ẹ̀rù jẹ́ kó yé wọn ṣàlàyé fún wọn yékéyéké kó wá jẹ́ pé nǹkan táwọn náà rí pé lóòótọ́ ni ó yìí ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èèyàn wa lè jẹ́rú ẹni báyìí ní ti òwò ṣíṣe tí ọ̀bá yẹ pé ẹni tó níbẹ̀rù ọlọ́run ọba. Ìbẹ̀rù ọlọ́run ọba òun náà ni wọ́n máa wá jẹ́ kọ́mọ yín pé lítà yóò gbọ́dọ̀ di 5 liters ni kó sì jẹ́ 5 liters. 2 liters ni kọ́ jẹ́ 2 liters. 1 liter ni kọ́ mẹ́jẹ̀ 0.5 liter kọ́ jẹ́ 1 liter náà ni. Ọwọ́ akéré ní Nàìjíríà lóde òní. Ó ti ẹ̀sán ní gbóró. Ṣé rí gbogbo àwa tá a wà ní tó wà ní kàràkàrà wa yìí? Lítà tó pé ó mọ ohun. Ọwọ́n àwọn lítà tó pé ọwọ́n bọ́ ọlọ́ra gáàsì pàápàá ọ̀rá gáàsì 7,000 ọkàn rí pé o lò bí ọjọ́ mélòó kan ọjọ́ méjì kan sọ́jọ́ mẹ́rin kan ó ti tán. Gáàsì nìyẹn àti ìwà sọ kerosene àti ìsọ petrol. Ó tún máa wá wo báyìí tó tún máa mí ni ó tún máa mí gẹ́gẹ́ gáàsì ọjọ́ èlò gáàsì èlò ló fi síbí wáńgá wọ́n ti kọwọ́ bọ̀ ọ́ àdánwò. Ṣé èyí tí wọ́n kọwọ́ bọ̀ ti ẹ̀dá ẹ bá gbọ́ ohun tó ẹlòmíì tún dára ẹ̀ bẹ̀ kí wọ́n tó ẹlòmíì tó fi kẹrosíìnì míì sí ẹ̀.
nítorí kọ́ máa tètè gbẹ kúrò lọ́dọ̀ wọn lọ fa gbogbo wọn àwọn explosion tó ń ṣẹlẹ̀ kiri ẹnìkan dá gáàsì ó gbin náà nǹkan kan ń kọ́ lọ́wọ́ má ṣe máa ṣọ́ wa. Jẹ́ olùfọkàtá lọ́dọ̀ àwọn ẹni tí òwò jọ pa yín pọ̀ ẹnìkan àwọn alẹ́ débẹ̀ tí ọ̀rọ̀ ẹgbẹ́ yín tó bẹ̀rù ọlọ́run ọba ọba àlejò ọlá tọ́jà mi tọ́jà ẹ ìwà ń pa wá lọ́ṣẹ ìnáwọ́ha ya amúrúkún àǹtò ádùúlé àmàmẹ́ ilẹ̀ àlehà ọlọ́run ọba pa wá lọ́ṣẹ ẹ máa dá ìgbàfipamọ́ ẹ máa dá padà sọ́jọ́ àwọn ẹni tó fọkàn tán yín. Ẹ dágbà fipamọ́ wọn lọ sọ́dọ̀ wọn ẹ má máa dé òṣùwọ̀n kù má dòṣùwọ̀n kù má jẹni tí wọ́n máa ṣàbò sí nídìí òṣùwọ̀n tó bá jẹ́ pé aṣọ ọ̀pá mẹ́rin ni ọ̀pá mẹ́rin náà kó sì pé gẹ́gẹ́rẹ́gẹ́ kó má jẹ́ pé bí àwọn ìṣì kan ní òdì ń bẹ̀ ìlàjì ìṣì ni ìlàjì ìṣì tó dé iná ni tọ́ọ̀bẹ̀ ilé jẹ́ iná lọ jẹ tí ò jẹ́ pé èmi ni mo wá sọ fún ẹ pé ó wá sọ fún mi pé ó dín ìṣìkan mọ́ ní kó má wọ̀rì gbàgbé ilẹ̀ ìyẹn ò jẹ́ nǹkan kan mo ti yọ mo ti yọnu sí i ńlá àǹtẹ̀kùn náà ti jẹ́ àrọ́ta àǹtàrọ́dì ní kóhùn tọ́lọ́wọ́n bá sọnù ni tí n bá yọnu sí pé kò sí wàhálà kò sí problem ẹ gbàgbé ìyẹn ẹ má wọ̀rì yẹn ọ̀dà àwọn ìyọnu sí ọwọ́ ajẹ́lẹ̀ ìmọ̀ iná ni o ń gba padà lọ́wọ́ ẹ lọ́jọ́ gbèjà lùkì ẹ̀wọ̀n torí àwọn ẹ̀pọ̀ ẹ̀mí lọ́jẹ́ ẹ̀pọ̀ mi iná lọ́jọ́ mọ́lẹ̀ ẹ̀ ní rí àwọn ẹnìkan tí wọ́n máa ṣe gbogbo àwọn ohun tí ọ̀dá pẹ̀lú àwọn oníbàárà àwọn tí ọba jẹ́ pẹ́ nìkan tí ọ̀bẹ̀rù ọlọ́run ọba ẹ̀dẹ́rẹ́ nìkan tí ó ṣeun tí ọ̀dá níbi àwọn dídóṣùwọ̀n kún ní ìṣàbòsílé bí ọba jẹ́ pẹ́ nìkan tó jẹ́ pé ilé ayé lọ jẹ́ lógún òwò tí ń ṣe kọ̀rọ̀ kan ọjọ́ gbéǹde àlìkíámọ̀ lórí ẹ̀ ọ̀rọ̀ tí ilé ayé níbi nìkan ń tọ́ fẹ́ rí géèmì tí ilé ayé lọ jẹ́ lógún tọ́ba àdọ́jọ́ gbéǹde àlìkíámọ̀ lórí àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ṣọ́ọ̀tì inú àwọn ẹni òfò ni wọ́n máa bẹ yóò jèrè ẹ àbọ̀sí tó ṣe wù yóò jèrè ẹ̀ lẹ́yìn yóò jẹ́ kó rówó púpọ̀ ní ayé o àmì lọ́jọ́ gbéǹde àlìkíámọ̀ yóò máa bẹ inú àwọn ẹni òfò ni ẹ dákun ẹ má di gbogbo àwọn òṣùwọ̀n kù mọ́ ẹ jẹ́ kó ṣùwọ̀n máa pé ẹ má ṣàbòsí ká máa fi gbàdo ká máa fi gbẹrẹfu gbàdo ọkà nílò ká máa fi mísì fúláwà ewu tí ọ̀dà ni àbòsí ni àbòsí tí àbòsí burúkú ni ọ̀nà tó lè gbà tó fi lè bọ́ pòlú ìyá ọlọ́mọ ọba ni wípé kó o ti ṣàlàyé fún mi wípé ok fúláwà yìí o eléyà mísì fúláwà eléyìí o iye báyìí la fẹ́ tà eléyà mísì ẹ̀ owó ti ẹran ju díẹ̀ tó ọba ṣàlàyé bẹ́ẹ̀ fún mi tí n bá wá rà á fún ara mi fún ara mi ní mo rà á kọ̀ọ̀kan ó ní wàhálà kan mọ́ kò sí wàhálà kan lọ́rùn ẹ mọ́ o nígbà tí mo sọ pé mo fẹ́ kàpọ̀ tí ọwọ́ sọ pé gi màláìnà la fẹ́ lò ọwọ́ sọ pé gi màláìnà ti wọ́n o mo á ní kò sí wàhálà èlò ni wọ́n tà mọ́ wá sanwó obi igi màláìnà mo sanwó obi ẹ̀rù màláìnà fún ẹ mo sanwó tó fẹ́ gbà fún ẹ nígbà tó fẹ́ wá gbáko tí wàá fún mi wọ́n wá yẹ pé gi igi pín ló fi kàn án ìwọ náà ti kà gbáko lọ́dọ̀ ọlọ́run ọba ẹ o ti o lè bọ́m̀bẹ̀ torí kò ti ṣàbòsí mi ìhun tá a jọ kọ̀ǹkúlù sàn wa kọ́ náà lọ́padà múṣẹ́ o ti dalẹ̀ mí ẹ bá sì wá wọlé ayé tá a wà lóde òní òun náà ni náà ló kúnlé ayé ọwọ́ àwọ̀ gbogbo agbègbè pátá gàrí tó dá wọ́n dún òrò pọ̀ mọ́ yìí tí ọ̀dá tó o bá fẹ́ reko tó o bá mọ epo tó yẹ kọ́ ọ̀rá ń sì jẹ́ lúlọ́ máa jẹ ọkàn rí pé gbà tó bú sórí iná ń fò ni
gbogbo àwọn eléyìí náà dá ká máa mí sí epo pẹ̀lú nǹkan mí ìkọ̀dá àfi tó bá jẹ́ yìí tó wá ṣàlàyé fáwọn ẹni tó fẹ́ rí epo pé eléyìí àti mí sí epo eléyìí ẹsàn iye báyìí mí sí eléyìí epo eléyìí àmì sí ẹ iye báyìí la fẹ́ ta eléyìí ó ṣàlàyé fẹ́ni tó fẹ́ rà tẹ́ni tó bá fẹ́ wá rà tó bá yẹ pé yìí tẹ́ mí sí lọ́tẹ́ lọ́rùn fún ara ẹ̀ ni kò sí wàhálà kan lọ́rùn tì ẹ mọ́ ó ti ṣàlàyé fún àmọ́ ọ̀wá ṣàlàyé fún ọwá ìpè epo dáadáa ni kò yí epo dáadáa ni àmì sí ẹ òfin mí sí ẹ ọwá sọ gbogbo mí sí ẹ ìwọ náà ti o ti kó wàhálà lọ́dọ̀ ọlọ́run ọba o àbí kọ́ ọ̀ya tún bá lọ sọ́dọ̀ ọlọ́run ọba o kọ́ ọmọ àti bẹ́ẹ̀ mọ́ kọ́ kábàámọ̀ lórí eléyìí tó o ti ṣe àwọn ọ̀nà míì wà tọ́jú yín pé àwọn èèyàn gbà pa wá tá a mọ̀ ṣé rí àwa tá a fẹ́ràn láti máa jẹ yín àwa ti ṣe ní pọ́ọ̀tù ìrí dáadáa àwọn oògùn kan wà tí wọ́n máa ń lò fún àtifájì yẹn tó yẹ pé tí ẹ bá ti lò wọ́n á sọ pé bóyá ọjọ́ mẹ́ta withdrawal time ni àwọn ẹyẹ kò dáa fún human consumption ẹ gbọ́dọ̀ ta fáwọn èèyàn mọ́ àwọn poultry farm mélòó ló ń ṣe bẹ́ẹ̀ poultry farm mélòó ló ń ṣe bẹ́ẹ̀ gbogbo ẹ̀ náà ni wọ́n kó jáde là ń jẹ́ nígbà tó bá wáyá tá a rẹ̀ bá dé ẹ mọ̀ wá ní àṣìjẹ́ ìkankan ọmọ ohun tó ń kó jẹ gbogbo nǹkan lọ́wọ́ pátá kọ́dà àwọn ẹja níwà ní àwọn ẹja tí wọ́n ń sùn olójú ẹja tó dára kéèyàn máa jẹ àwọn nǹkan níwà tí wọ́n fún ọ tó jẹ́ pé nǹkan kò dá tí wọ́n bá ti fún wọn yóò jẹ́ kí wọ́n tóbi tó o bá ti wá ọ̀rọ̀ báyìí tó o bá jẹ́ o ti kó wàhálà o ti gbá ìsọ̀ sára yóò máa bara ẹjẹ́ díẹ̀díẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ni ọ̀dá àyẹ̀kú na àmì náà kí èèyàn jẹ́ olùfọkànbalẹ̀ láàrin ẹni tó fẹ́ ṣe bíníẹ̀sì àti ìwọ tó fẹ́ ra àti ìwọ tó fẹ́ tajà kọ́ ọ jẹ́ pé ìwọ tó fẹ́ tà fún wọn ìwọ tó dára ni kọ́ bá jẹun tí ó kò bá wọn kọ̀ wá sí ìyẹn ṣàn wọ́n lé ayé tá a wà yóò àwọn èèyàn díẹ̀ lẹ́rìí ibo làwọn èèyàn díẹ̀ tó wá jó olùfọkànbalẹ̀ náà bo ni wọ́n wà gbọ́ lámọ̀ tí wọ́n wà kọlọ mọ́ṣẹ́ kó wá yọ nam ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹrin mo ti sọ pọ̀ mọ́ yìí pé àléébù tó bá wà nínú nǹkan tó fẹ́ tàkọ́ sọ ọwọ́ afẹ́ ta machine sí ẹ́ńjìn machine ọ̀dá ọfẹ́ ta mọ́tò ẹ́ńjìn mọ́tò ọ̀dá ọwọ́ agbé mọ́tò lọlé panel wọ́n ti panel ọ̀ panel bíi tiẹ̀ ó tuntun lójú ọwọ́ àtàbọ̀ ọwọ́ sọ wípé à mọ́tò yìí nǹkan kò ṣe ó sì mọ nǹkan tó ń ṣe bóyá náà ẹ̀jìn ẹ̀ ọmọ yìí pé tọ́ bá rìn dáadáa tọ́ bá fẹ́ẹ́ fèrè rìn wákàtí kan tọ́ bá wà lórí rìn tó bá fẹ́ẹ́ fi pẹ́ wákàtí kan ẹ̀jìn ẹ̀ yọ bẹ́ẹ̀ ti ṣe wàhálà kan àwọn ọ̀dọ́ wa fẹ́ẹ́ tàbí ọ̀ sọ bẹ́ẹ̀ fún mi pé nǹkan bẹ́ẹ̀ ni bọ́dì lè mí rí ẹ̀jìn ẹ̀ sì o sì ṣe fún wa ó tuntun nígbà tẹ́mi wá rà á lọ́wọ́ ẹni mo wá ṣẹ̀ṣẹ̀ lọ discover ẹ̀ èmi fẹ́ rìnrìn àjò tó yìí mo wá discover ẹ̀ ìwọ náà ti aburú ló ṣe ohun tó ń ṣe ohun ohun tí ọ̀dà ni àléébù tí ń bẹ nínú ohun tó fẹ́ ta ọgbọ́dọ̀ jẹ́ kẹ́ni tó fẹ́ rà á mọ̀ pé ẹ mọ ẹ̀ṣẹ̀ ra mọ́tò yìí o àmọ́ nǹkan báyìí ló ń ṣe ìsìnkú náwó kan sí mọ́ ìtúrẹ́ mo ti fẹ́ tà nǹkan báyìí ló ń ṣe ohun mi ìfẹ́ náwó kan sí mọ́ ìtúrẹ́ mo ti fẹ́ tà ọ́ ṣàlàyé yóò yí ẹni tó fẹ́ rà á yóò ti mọ̀ yín pé wọ́n ti sọ fún ohun tó yẹ pé nǹkan báyìí ni tó bá ẹ̀wọ̀n yín pé èmi kò sí wàhálà tá a fún mi àmọ́ ẹ̀ dúró kò mi sọ̀mọ́ pé tèmi náà bára máa tún wá lọ tún ṣe mo fẹ́ gbé lọ lé mẹkáníìkì tàbí ẹ́ńjìn mi tiẹ̀ fẹ́ lò mọ́ máa lọ rẹ́ńjìn mi sí ni ṣùgbọ́n mo láìkì bọ́dì sọ̀mọ́ yín pé o ti ṣàlàyé fún kó ní pírọ́bílẹ́mù báyìí kó tó ta ohun tí síláàbù sọ fún ẹnu ni ohun tó o bá fẹ́ tà wàhálà tó bá wà nínú kí ni pírọ́bílẹ́mù tí nǹkan bá ní ọ̀gbọ́dọ̀ pa á mọ́ ọ̀gbọ́dọ̀ fi bo ẹni tó fẹ́ rà á lójú ọ̀gbọ́dọ̀ ṣàlàyé rẹ̀ ọ̀gbọ́dọ̀ ṣàlàyé irú wàhálà tó ní ohun ọbẹ̀ ta atalọ̀fẹ́ ta ni ọ gbọ́dọ̀ wá kún eléyìí tó ti rà sísàlẹ̀ kọ́ wá kún yìí tọ́já sókè
bọ̀dí ṣe leléyìí náà ìgbàtẹ̀ èèyàn wá rí tọ́ wà lókè arírí kọ́dẹ́ alóòótọ́ àmọ́ ìgbàtà wá délé tá a wá dálẹ̀ láwá rí pé ehun tá a ra ihun tí ọ̀dẹ́ a ní inú ẹ̀gbàwọ́ ọ̀rọ̀ kan ni wọ́n gbọ́ra láti ọ̀dọ̀ ànábẹ́wà muhammad sallallahu alaihi wasallam ń kọjá lọ ni ó wá rí àwọn ẹnìkan tí wọ́n ń ta àwọn nǹkan jíjẹ inú ẹ̀gbàwá mi wọ́n ní so ni ìgbàtà náà bèrè báyìí ó fáìn ànábẹ́wà kọwọ́bọ inú apẹ̀rẹ̀ tí wọ́n kó kíní yẹn sí ìgbàtọ́ wà ànábẹ́ òfin dédé lẹ̀ báyìí ó wá rí pé gbogbo èyí tó wà ń sàlẹ̀ ló ti rà pátá ànábẹ́ wà tó yẹ pé a mọ̀ ọ̀hẹ́ àdàkí leléyìí ẹni tí ń ta kan wá sọ pé òjò ló pa pé òjò ni pé asọ́bà ti fò sàmà pé òjò ni tàbí kọ́ sọ pé òòrùn lọ pa ànábìwá ọba ànábìwá sọ pé kí ló wá dé ìgbàtọ̀ ọmọ yìí pé ìtí ọ̀dá ìtí ọ̀dá ń lọ́yẹ kó gbé sókè títí kọ́wọ́ ẹni tó fẹ́ rà lọ́wọ́ ẹtí wọ́n fi rí pé eléyìí tí ọ̀dá ó wà lókè àmọ́ ìtọ́dá wà ń sàlẹ̀ o máa ń gọ ṣáná falẹ́sàmì ná ẹni tó bá ṣàbò sí kò sí nínú ìjọ mùsùlùmí kò sí nínú wa mùsùlùmí tó bá ṣàbò sí kò sí nínú wa mùsùlùmí tó bá ṣàbò sí wa mùsùlùmí tó ṣàbò sí mùsùlùmí o kò sí nínú ìjọ ànábì wa muhammad kó lè yé wa dáadáa ẹ̀hún tá ànábì wa muhammad sọ tó ń gbìyànjú láti sọ́ńbẹ̀ nù wọn ọ̀wá rí nǹkan báyìí àléébù tí mo tọ́ ọ bá fẹ́ ta bá ní jẹ́ kó hàn síta má pa mọ́ jẹ́ kó hàn síta má pa mọ́ ó rí pé àwọn ẹni tí ń ra ráìsì kiri tí wọ́n bá dọ́dọ̀ àwọn ẹni tó fẹ́ ta ráìsì wọ́n á ní ṣóyọ̀ tó bá yọ̀ wọ́n sọ fún ọ pé ó yọ̀ tí ọba yọ̀ wọ́n ní ó yọ̀ díẹ̀ náà wọ́n ti sọ fún ọ pé ó yọ̀ díẹ̀ tó bá wù ú tó bá ra àkọ̀kan àyà kan mọ́ wọ́n sọ fún pé ó yọ̀ díẹ̀ tó bá yẹ pé kò nífẹ̀ẹ́ sí èyí tó yọ̀ díẹ̀ lẹ́fà èyí tó eléyìí ò sí máa bù sí wọ́n ti sọ fún bó ṣe rí wọ́n ti sọ fún tó bá tẹ lọ́rùn tó bá ra ń gbà náà fúnra rẹ̀ iná lọ́ra nígbà náà ẹ̀wá rí nǹkan báyìí ṣé ẹ̀rí pé gbogbo àwọn nǹkan tí ìsìláàmù ń kọ́ wa yìí ẹ̀kọ́ tó dáa ni ìsìláàmù ọ̀fẹ́ kẹ́nìkan nínú àwa méjèèjì ta tó fẹ́ ṣòwò tá a fẹ́ bọ́ra wa ṣòwò kọ̀ọ̀fẹ́ kẹ́nìkan pàdánù kọ̀fẹ́ kẹ́nìkan pàdánù ẹ̀wá rí nǹkan báyìí ọ̀dọ̀wọ́ wa ẹ̀jẹ̀ gbogbo àwọn ẹ̀kọ́ wọn yìí ẹ̀jẹ̀ ká máa gbìyànjú láti máa lò ó eléyìí náà ni ọmọ túmọ̀ orú ẹ̀sìn wa mẹ́sìn wa bó ti wọ̀ wá lọ́kàn sí. bákan náà ta bá fẹ́ ta nǹkan ẹ má jẹ́ kí ibùra máa pọ̀ jù lórí ẹ̀ kí ibùra máa pọ̀ jù lórí ẹ̀ gbogbo òbúra náà lórí ìrọ́sì ni ìrọ́ ló bá dé ká parọ́ nígbà tá a bá fi rọ́ ká fi rọ́ rajà ká fi rọ́ tà á ìbúrọ̀ gbọ́dọ̀ máa pọ̀ jù ó níbi tọ́rọ̀ gbọ́dọ̀ dé ká tó lè máa pe wàláì tàláì súnmọ̀ bí láì ẹlòmíràn ká sí ẹlẹ́ẹ̀kan náà wàláì tàláì súnmọ̀ bí láì a gbọ́dọ̀ máa búra ibòmíì ó pé ní ẹ̀gbà wa mi rí pé tí èèyàn bá ti ń búra jù lórí ọjà ìbúra jù lórí ọjà tí èèyàn fẹ́ tà ọ máa ń yọ àlùbáríkà kúrò ní owó ẹ̀ ni ìbúra jù lórí ọjà ọ máa ń yọ àlùbáríkà kúrò ní ẹ̀ ni ọ gbọ́dọ̀ máa jẹ́ tí wọ́n máa búra jù pé wà láì tà láì súnmọ̀ bí láì dé ọjà kọ̀dá o kọ́dà wọ́n níbi tó gbé dé òun náà rí wípé gbogbo àwọn tá a bá fẹ́ wá ṣe bíńgínẹ́ẹ̀sì ká máa jìnà sí ìbúra ara bíbú wọ́láwọ́kánà sọ díkọ́nù kọ́dà kọ́yẹ́ pé ara tó fẹ́ bú òdodo ni ọ̀gbọ́ gbọ́dọ̀ máa jìnà tó ọ̀gbọ́dọ̀ máa sáré búra wọ́n á pè wà láì kàláì lórí ọjà kò dá ẹ máa yọ àlùbáríkà kúrò nínú ọjà ní ọ̀dọ̀wọ́ ẹnìkọ̀ọ̀kan wá kọ̀dá o.
ẹ̀kọ́ tó yẹ ká ní òun náà ní pé ká jẹ́ olódodo. Ìjẹ́ olódodo nídìí òwò ṣíṣe ó máa ń fa oore fún ẹ̀dá. Bọ́bá ṣeré náà ní kọ́ sọ gẹ́lẹ́. Ká jẹ́ olódodo nídìí òwò tá a bá ń ṣe. Ká má fi rọ́kun. ká má fi kun tó ọba fi rọ́kun ó rí pé òwò òun kò ní pẹ́ bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ọba fi rọ́kun òwò ṣíṣe kò ní pẹ́ bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. A gbọ́dọ̀ fi rọ́kun ká máa sòdodo ká jólódodo nídìí òwò tá a bá ń ṣe. Bákan náà ọ̀dọ̀wọ́ wa ká wá jìnà sí ìtìkáàrù ká máa kó ọjà pamọ́. Ìkó ọjà pamọ́ ọ̀dọ̀wọ́ wa níbi ìkó ọjà pamọ́ yìí ẹ jẹ́ ká ṣọ́ra fún. Ọ̀rọ̀ wa wáyé látọ̀dọ̀ àwọn látẹnu àwọn àfáà níbẹ̀. Ọ̀rọ̀ wáyé látọ̀dọ̀ àwọn àfáà lórí ẹ̀. Wọ́n wá pín sí méjì. Wọ́n ní gbogbo nǹkan tó bá lè jẹ́ pé oúnjẹ táwọn èèyàn ń jẹ gẹ́gẹ́ bí gàárì èlùbọ́. Àwọn nǹkan tó yẹ pé àwọn èèyàn ní bùkátà sí dáadáa. Àwọn èèyàn ò lè ṣe. Wọn ò lè ṣe kí wọ́n má lè bùkátà sí ìyàwó méyàn ní gbogbo ọjọ́. Páwọn eléyìí ni ọ̀lẹ́kọ̀ọ́ ká máa kó pamọ́. Wọ́n ní àwọn nǹkan míì wà tó yẹ pé kìí pé gbogbo ọjọ́ làwọn èèyàn ní bùkátà sí. Wọ́n wá mú àpèjúwe wá gẹ́gẹ́ bí àwọn epo oyin pé gbogbo àwọn eléyìí á lè kó pamọ́ torí pé ojoojúmọ́ kọ́ làwọn èèyàn máa ń ní bùkátà sí. Lápèjúwe oyin mọ́sálámù ẹ rí i pé ẹlòmíín sì bọ́ ọba bí léèrè pé ọjọ́ wo ló ti lá oyin bẹ̀rẹ̀. Ó lè sọ pé òun ti lá oyin ṣóun tí ìlà oyin lọ́dún yìí ṣá. Lápèjúwe epo ẹlòmíín wà tí èjé epo ẹlòmíín wà tí èjé epo epo òróró ní máa ń lò. Òróró sì rí ẹlòmíín náà kì í jẹ́ epo nìkan ló máa ń lò. Pé tó bá ti dé pé àwọn nǹkan tó yẹ pé àwọn èèyàn ní bùkátà sí níyàwó méyá ní ojoojúmọ́ tí ò pé tí ò sínú àwọn délé ní ti àwọn èèyàn a lè kó pamọ́. Àrógbà àwọn nǹkan tá a rí pé àwọn èèyàn ní bùkátà ojúmọ́ ò lè mọ́ káwọn èèyàn má ní bùkátà sí. Àwọn àfáà nìyẹn ni ò lẹ́kọ̀ọ́ pé ká kó pamọ́. Ẹ wá rí nǹkan báyìí. Àmọ́bùnú Kémíà ọlọ́mọ àtẹ ọwọ́ sọ wípé àti kíní àti kejì. Eléyìí tó dáa ni pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe ká máa ṣe pẹ̀lú ọmọlúwàbí ká sì máa tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́run ọba. Ká máa tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́run ọba lórí ẹ̀. Ká máa ṣe gbogbo tá a bá fẹ́ ṣe lọ́nà tá a nígbà bí e fi ara ní ọmọ ọ̀là kejì wa. Gbogbo tá a bá fẹ́ ṣe pátá ká máa ṣe pẹ̀lú ìlànà ti ọlọ́run ọba. Ẹ rí nǹkan báyìí. Bákan náà òun náà ni wípé inú àwọn ẹ̀kọ́ tó yẹ ká ní. Òun náà ni wípé ká má bèèsì owó wa lórí wípé àwọn olówó nìkan la fẹ́ máa tajà fún àníta fún àwọn tálákà. Ẹ ṣàánú àwọn tálákà lórí àwọn òwò tẹ bá ń ṣe. Ẹ jẹ́ káwọn tálákà náà ò ríra nínú àwọn nǹkan tẹ̀ ń tà. Ẹ bá wọn tálákà lò pẹ̀lú ìbálòpọ̀ ti ìfẹ́ kọ́mọ̀yẹ̀ pé àwọn olówó nìkan. Kọ́mọ̀yẹ̀ pé àwọn olówó nìkan náà lẹ́ máa bá lò. Torí ara tálákà bẹ́ẹ̀ bá bá tálákà lò ẹ rí ni pé ládá tí ń bẹ níbi eléyìí ọlágbára ó sì tóbi ju ti kí ẹ bọ́lówó lò lọ. Ẹ ṣàánú àwọn tálákà náà lórí àwọn òwò tẹ́ ń ṣe. Gbogbo ọ̀nà tí ó gbà rọrùn fún wọn tẹ́ táwọn náà fi máa rírà nínú àwọn nǹkan tẹ̀ ń tà ẹ lànà ẹ̀ fún wọn àwọn nǹkan tí ìsìláàmù fẹ́ rè. Àwọn ohun tí ìsìláàmù fẹ́ rè kọ́ bá yẹ pé àwọn olówó nìkan lẹ́ máa tà á fún.
ori anabi wa muhammad sallallahu alaihi wasallam on eni to ba gbe nira kan lo ninu awon nira ile aye o gbe nira kan lo fun omo ede adama ninu awon inira tin kan ile aye olorun wa bo gbe nira lo fun lojo gbe de alkiyama inu awon nira te ye ko ma nke eyan lojo gbe de alkiyama pe olorun wa bo gbe kan lo fun be o gbe nira kan so lo fun omo ede adama ninu awon nira tin kan omo ede adama ile aye ko to wa lojo gbe de alkiyama olorun o gbe awon nira tin kan eyan lojo gbe de alkiyama olorun wa bo gbe lo fun won na olorun wa bo gbe lo fun won na to gbogbo eni to ba se de ku gbogbo awon eni tara ni ah bo se de ku pomu na ni ile aye ati lojo gbe de alkiyama gbogbo eni to ba wa gbogbo eni to ba ndabo to ba n ba se ni muslimi gbogbo eni to ba n ba se ni muslimi olohun obo oba alekiola yo ma ba se iru eni be ni ile aye ati lojo gbe de alkiyama olohun obo ma ara eru lowo nigba ti eru na ba ti ran omo ya re to ran omo ya re to ni idiran lowo ti ran lowo olohun obo ma ara eru lowo eru to ran omo ya re to ni idiran lowo to ran lowo olohun obo ran o na lowo eri ka bayi odo we ni ko kan wa gbogbo awon eleyi ta so ina e je ka mu ka si ba lo enu lilo na ina adore be fun wa enu lilo ohun na adore be fun wa lori e to gbogbo awon ona ta le gba ka ma fi ta awon eyan je a fe terence ati wa lo fun lomi yo ba mu ko le tobi lójú àwọn èèyàn ọ̀dọ̀ àkànjẹ́ nílé islam ọ̀fọwọ́ sí islam ọ̀fọwọ́ sí bá àwọn eléyìí a gbọ́dọ̀ máa tanra wa jẹ́ lórí ohun tá a fẹ́ tà fúnra wa jẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan a sì gbọ́dọ̀ máa gbowó àbẹ̀tẹ́lẹ̀ ká tó tajà fáwọn èèyàn ká máa gba owó kọ́ bẹ́ lọ́wọ́ wọn owó ọkọ ọbẹ ká máa gbowó ọkọ ọbẹ bí ìsìláàmù ṣe fara márùn ún abọ́nà wa bá ṣe kọ rìbá bẹ́ẹ̀ náà ni owó àbẹ̀tẹ́lẹ̀ owó àbẹ̀tẹ́lẹ̀ kọ̀dá owó àbẹ̀tẹ́lẹ̀ ọ̀dá ohun ju gbogbo ẹ̀lú ẹja bẹ̀rẹ̀ ọlọ́run ọba gbogbo àwọn tá à ń sọ pé ọ̀dà ìbẹ̀rù ọlọ́run ọba náà ló lè mú wa jìnà sí bákan náà tá a bá wá ń tajà lọ tá a bá ti gbọ́ pé wọ́n pè ohun jímà eléyìí tọ́tọ́ fún wa ni pé ká tú ṣọ́ọ̀bù wa tàbí ká fọjà tá à ń tà sílẹ̀ ká lọ jẹ́ pé ọlọ́run ọba èrò jímà lè kọ́kọ́ bá a bá ń tajà lọ tá a ti gbọ́ pé wọ́n pè ohun eléyìí tọ́lá fún wa náà ni pé ká fílẹ̀ ká lọ jẹ́ pé ọlọ́run ọba kágbọ́n ní pé wọ́n pèrò ká wá lẹ́kẹ́ mọ́dí ọjà tá à ń tà ká máa tà lọ ká má bì síta eléyìí ọ̀dà ara àwọn akókó wa lọ́wọ́ lọ́wọ́ àwọn àlájú wa àwọn àlájá wa àwọn àjẹ́ àtàwọn àjí ẹ ní pé gbàtí wọ́n bá kọ́kọ́ dé wọ́n máa ń rìn bíà àwọn aráàlú ètò sí ṣọ́ọ̀bù gòdì báyìí tí wọ́n bá ti gbọ́ pé wọ́n pèrò wọ́n ti parí wọ́n fi ẹ̀lẹ̀ ni wọ́n lẹ ẹ̀kọ́ bẹ́ẹ̀ wọ́n lọ kírun nìyẹn sáwọn náà ṣe nígbà tí wọ́n dé ẹ bá bí wọ́n léèrè ìgbà táwọn náà wá délé tí wọ́n kúrò nínú mẹ́ka ní tí wọ́n rí mẹ́ka nígbà tí wọ́n délé tí wọ́n tẹ̀lé ṣé táwọn náà bá wà níbi ọjà wọn tí wọ́n bá gbọ́ pé wọ́n pè ó ṣé wọ́n fi ọjà sílẹ̀ wọ́n lọ kírun bá a ṣe fi sílẹ̀ náà tó àkúbẹ́ta wọn náà àwọn tó ń fi sílẹ̀ àbẹ́ta wọn àìníbẹ̀rù ọlọ́run ọba náà ní dàbí wa lójú tiwa ní bíà àsìkò táwọn eléyìí wá kí wọ́n máa lọ kò rí bẹ́ẹ̀ tíbẹ̀rù ọlọ́run ìgbàgbọ́ bá wà lọ́kàn wa tá a bá nígbàgbọ́ yìí pé owó tọ́lọ́run ọba bá pè tiwa kò ní ìtàsí tiwa tí wọ́n bá lọ́lọ́run ọba ó yàwọn ẹlòmíì
tí wọ́n bá lọ wọn lọ́rùn kánà ẹ̀kọ́ ọ̀fẹ́ jàǹfààní látara wọn ni ọlọ́wọ́ bó sì ya àwọn ẹlòmíì tọ́lọ́wọ́ bá kádà fún ẹ̀kọ́ ọ̀fẹ́ tà lọ́jọ́ náà àmúgbàgbọ́ wá ọlẹ̀ púpọ̀ jù ìgbàgbọ́ wá ọlẹ̀ púpọ̀ jù ọlẹ̀ ọjà tí ọmọ ọ̀yá wá bá ti kówó lé kọ̀ lẹ́kọ̀ọ́ pé ká kówó lé ọjà tí ọmọ ọ̀yá wá bá kówó lé kọ̀ lẹ́kọ̀ọ́ pé ká kówó lé o ọjà tí ọmọ ọ̀yá wá bá ti kówó lé má kówó lé ọjà tí ọmọ ọ̀yá rẹ tó bá ti kówó lé eléyìí yóò máa fa èkó sínú láàrin rawa síra wa àwọn nǹkan tí islam ń kọ̀rẹ́ islam ọ̀fẹ́ kádìra wa sínú kọ̀fẹ́ ká máa bínú ara wa kọ̀fẹ́ kádìra wa sínú ṣé ọmọ yín pégbà tó wá rọmọ ìyá rẹ ọmọ ìyá rẹ kan tí wọn á sọ pé à lágbáyà ti kọ́kọ́ débí o ìwọ wá débẹ̀ ló wá sọ pẹ̀lú lọ́fẹ́ rà lọ́wọ́ yín ọwọ́ á sọ pé báyìí lọ́fẹ́ ló wá sọ pé èmi á fi kún fún yín ọ̀nà púrúfù polówó ni ẹlẹ́jú ẹ̀kọ́ dá eléyìí ọ máa ń fa ìnira ẹni sínú ní máa ń sì ń dá kẹta lẹ̀ ìmáa ṣe kẹta ara wa ní máa ń da sílẹ̀ eléyìí ọ̀dà ìsìláàmù ẹ̀sìn wa tí a ń sì ta pè ní ẹ̀sìn àlàáfíà kò nífẹ̀ẹ́ sínú nǹkan báyìí eléyìí tó sì wàá tán ni pé àwa mùsùlùmí náà tá a bá ti gbọ́ pé ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí ìsìláàmù ò nífẹ̀ẹ́ sí tá a sì mọ̀ pé àmẹ́sìn míì tójú ẹ̀sìn ìsìláàmù yìí lọ ọlọ́run ọba ìsọ fún akó wọn ẹni tó bá ṣẹ̀sìn míì tó yàtọ̀ sí ìsìláàmù òun ò ní tẹ́wọ́ gbà á lọ́wọ́ ẹ̀ tó bá ti bẹ́ẹ̀ gbé dàrí kí á mọ̀ ọ́rọ́ ẹni bẹ́ẹ̀ yọ ọmọ abẹ́nú àwọn ẹni òfò lọ́ba ń ṣe ìsìláàmù náà kó o sì wá máa jìnà sí iná lọ́dá iná lọ́dá ẹ̀rí kan báyìí kọ́ lọ́wọ́ bọ́ba àlékè ọlá kọ́ má ṣe ẹ̀kọ́ ẹni kọ̀ọ̀kan wá máa ṣe bákan náà ni ọ̀wá lẹ́tọ̀ọ́ kọ̀lẹ́tọ̀ọ́ pé ká máa tajà nínú mọ́sálásí kọ̀lẹ́tọ̀ọ́ ká máa lọ tajà nínú mọ́sálásí eléyìí ọ̀lẹ́tọ̀ọ́ kọ̀lẹ́tọ̀ o kọ́dà gan adébíwá muhammad ebi tó fẹ́ fi kìlọ̀ ẹ̀ fún wa tó ń ta abára ẹni tó ń tajà nínú mọ́sálásí ká sọ fún pé kò ní jèrè ẹ bá ti rẹ́ ẹni tí ń tajà nínú mọ́sálásí o ẹ sọ fún pé kò ní jèrè ni kò ní jèrè pẹ̀lú ohun tó ń ta nínú mọ́sálásí kọ̀lẹ́tọ̀ ká máa wá lọ tajà nínú mọ́sálásí bákan náà ni ẹnu ohun tí islam ọ̀fẹ́ ni wípé ká máa wá lọ bu àwọn ọ̀wà tí ọ̀dẹ́ èèyàn fẹ́ déwájú ọ̀fẹ́ rajà ń sìn lọ́wọ́ sọ pé ipa báyìí ni lọ́wọ́ àjọwọ́ ẹ̀ kọ́ wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí bó ṣe yọwọ́ ẹ̀ kọ̀dá kọ̀gbà ní jẹ́ kọ̀gbà ìwọ sọ iye tó ọ fẹ́ ta òun náà sì sọ iye tó lè rà ní ilé ta bẹ́ẹ̀ ọ parí ṣíkè náà ilé yóò tí ìfọ́ nǹkan tó wá yẹ kọ́ fa èébú láàrin ara wa síra wa tàbí tó yẹ kọ́ fa èpè ká máa wá ṣe pè kọjá kò sínú àṣà mùsùlùmí kò sí lẹ́kọ̀ọ́ kí mùsùlùmí ọmọ ṣe bẹ́ẹ̀ ọ bá gbé iye báyìí mo fẹ́ ta kọgbà iye báyìí mo fẹ́ tọ́ wá ní àwọn olóra ẹ̀sìn gbé iye báyìí lọ́mí ayọ́rọ́ kọgbà ní ilé ta bẹ́ẹ̀ gbogbo àwa tá a wá ń ṣe bísínẹ́ẹ̀sì gbogbo àwọn owó tá à ń pa ẹjẹ́ a máa yọ ṣàká nínú ẹ̀ ẹjẹ́ a máa yọ ṣàká nínú owó wa eléyìí ní jẹ́pá a fi ń fọ̀ mọ́ ká máa yọ ṣàká nínú owó wa ní jẹ́pá a fi ń fọ owó wa mọ́ eléyìí tí ṣàkọ́ ọba ti rí tí ọba ti ń wọ̀ ẹjẹ́ a máa ṣàánú nínú ẹ̀ tí sàkọ́ ọ̀bá yìí tí ìwà wọnú owó wa ẹjẹ́ a máa ṣe sọ́dákọ̀ ká máa ṣe sàrà ká máa ṣàánú àwọn èèyàn nínú ìwọ̀nba tó wà nínú ìwọ̀nba tí ó wà lọ́wọ́ wa náà nínú àwọn èèyàn tá à ń rí yẹn náà ká máa náwó àánú sí àwọn mùsùlùmí ẹgbẹ́ wa ọlọ́wọ́ ọba àlékè ọlá kó má ṣe dúró tiẹ̀ nìkan ká wá wọ́n wá ní gbogbo bá a bá ṣe wá nájà nílé ayé ń bí ẹ má gbàgbé ọjà àtọjọ gbẹ̀ndẹ̀ àlìkíámà bẹ́ẹ̀ bá ti ń tajà tẹ́ ìrajà ilé ayé ń bí ọjà àtọjọ gbẹ̀ndẹ̀ àlìkíámà náà ẹ má gbàgbé ẹ̀ wọ́n
wọ́n ní yẹn gan-an ìwà náà ní ọjà tọ́lá tọ́lọ́lá jù tó sì dá jù. Tíre jẹ́ sì pọ̀ tí ò tíre jẹ́ kọ́kọ́ èrè jẹ́ kọ̀ọ̀kan tó bí ká má gbàgbé ìyẹn náà. Bá a bá ti rà táìta ilé ayé ń bí ká wá gbàgbé ká máa tún wá ṣòwò tọjọ́ ìgbéǹdì àlìkíámà èrè ká máa ṣòwò di ọjọ́ ìgbéǹdì àlìkíámà èrè tá a fẹ́ lọ jẹ lọ́jọ́ ìgbéǹdì àlìkíámà tá a lọ báyẹ̀ tó lọ́wọ́ ọba tọjú ẹ̀dẹ̀ wá ká má gbàgbé ìyẹn náà. Kí lọ àwa fi ní gbàgbé ẹ̀? Òun náà ni bí pé bẹ̀rẹ̀ ọlọ́mọ ọba bí mo ti ń sọ ẹni pé mò ń tẹnu mọ́. Ìbẹ̀rẹ̀ ọlọ́mọ ọba náà ni ọ̀jẹ́ ẹni òní jẹ́ gbàgbé ẹ̀ gbogbo bá a ti ń fẹ́ pé à bísínẹ́ẹ̀sì wa kó gbòòrò lé ayé ń bí. Gbogbo nǹkan tí wọ́n bá wọ́n dọ̀dọ̀ wá ń bí kí wọ́n máa rí rà nínú ṣọ́ọ̀bù wa ti ń bẹ lé ayé ń bí. Ẹ jẹ́ ká máa wá dé ọjà tọjọ́ àgbéǹde àlìkíámà náà ká máa ra àwọn ọjà ránṣẹ́ sóhun sóhun tá a lọ bá lọ́jọ́ àgbéǹde àlìkíámà tá a lọ bá èrè rẹ̀ ńlẹ̀ lọ́jọ́ àgbéǹde àlìkíámà nínú àwọn ọjà wo la wá fẹ́ rà la fẹ́ máa rà ńlẹ̀ tá a fẹ́ máa fi ránṣẹ́ sóhun tá a lọ bá èrè ńlẹ̀ lọ́jọ́ àgbéǹde àlìkíámà. Òun náà ni wípé alákọ̀ọ́kọ́ ńbẹ náà ni pé ká kọ́kọ́ mú ọlọ́run ọba lẹ́yọ kan. Tó o bá mú ọlọ́run ọba lẹ́yọ kan òun náà ra jálẹ̀ nù ni o. Wákàtí márùn-ún wa kọ́ máa lọ déédéé òun ra jálẹ̀ náà nù ni o. Ká máa wá báwọn èèyàn lò pẹ̀lú dáadáa òun ra jálẹ̀ náà nù ni ká máa ṣe dáadáa sáwọn èèyàn. Ká máa ṣàánú àwọn èèyàn ká máa dun àwọn èèyàn nù. Ká máa gbé nira lọ fún àwọn ẹni tí nira ń dà tí nira wà fún. Àwọn ẹni tí ń pa ká máa fún wọn ló jẹjẹ. Àwọn ẹni tó ń gbẹ́ngbẹ ká máa fún wọn lómi mu. Àwọn ẹni tí ń rìn òhùn ká máa wọ̀ wọ́n lọ́ṣọ. Eléyìí náà ní ń jẹ́ yípí àwa náà ń ṣe bíńdẹ́ẹ̀sì àwọn ọjà yìí àárọ̀ ọjà léléyìí tá a fi ránṣẹ́ sọ́run tá a lọ gbé èrè rẹ̀ ńlẹ̀ lọ́jọ́ gbẹ̀dẹ̀ àlìkíámà. Ẹ má jẹ́ kókó jẹ́ pé ilé ayé náà lọ fẹ́ fẹjú mọ́ wa o. Ọkọ́lé mẹ́jọ sípò kíyá mẹ́fà sídi ìrókò mẹ́rin ságọ́ méjìlá sí sango. Ilé mẹ́ta séko mẹ́jọ síbàdàn ọjọ́ wo lọ wá fẹ́ nísinmi pẹ̀lú gbogbo àwọn wàhálà yìí. Wàhálà yìí náà pọ̀ jù wàhálà ni. Ẹ̀dọ́ ò lè mọ̀ wípé wàhálà lòun ń dá sílẹ̀ fúnra òun. Ó dìgbà tó bá níbẹ̀rù ọlọ́run ọba jẹ́ wọ́n bá rí pé gbogbo àwọn kan wọ̀nyí wàhálà ni. Tọ́ba níbẹ̀rù ọlọ́run ọba ní àwa mọ̀ yí bíà. Ọ̀dà mélòó lòun fẹ́ pé òun sí yọ́mọ̀ yí pé wàhálà lòun ń dálẹ̀. Ẹ̀rí kan báyìí kọ́mọ mọ́ṣẹ́ ìgbàlú ẹ̀ lọ́kàn kan wa. Háda wọ́sọ́lé wọ́sọ́lé mọ́ ọba rikẹ́ ní ẹ̀nà bíyìí náà Mùhàmmá wàhálà àlè wọ́sọ̀ àbí yìí wọ́n máa wọ́n á lẹ́ wọ́n máa.